sir. Àti gbogbo ẹlọ ọ̀gá ẹ káàárọ̀ sà àti gbogbo ilé ṣẹ́rí lórí ọ̀rọ̀ bàbá ìjèṣà yìí máa yẹn nǹkan tó mọ̀ ń jẹ òun ló pa òun ló ń pa lọ bó ṣe wà yẹn. Mo rántí ọjọ́ kan tá a wà ní lokéṣàn ọ̀gá tẹ bá rántí ní Nàgóyà lọ́hùn yẹn mi mọ̀ mo ṣáà pé ẹ wà ní lokéṣàn ìbí ẹ̀yìn lẹ dàrẹ́ ti fi mi ò mọ̀ mo ṣáà pé bàbá ìjèṣà wà ń bẹ̀. Mo sì ní píṣọ tèmi àti ẹjọ ya píṣọ lọwọ ń gbà yẹn tí mo dé lokéṣàn yẹn ojú ẹ ò dúró ó lọ fẹ rán mi níṣẹ ni pé kí n jọ kí n wá kó rán mi níṣẹ ò kí n wá báwọn ra nǹkan mo tẹlé lọ sí inú rúùmù ẹ tí n bá ṣe pé mo jẹ ọmọ kan tó jẹ pé ọlọrun fún ní egungun ni pé kinní nǹkan tá a bá ń sọ ẹkọ ni màá sọ ó kù jẹ kó rí bùmí gan lọjọ yẹn tí n bá ṣe pé bí mo ṣe tì í dànù ni tó fẹ́ fọ́ọ̀sì mi lọ́jọ́ yẹn ni tí n bá ṣe pé ọ̀rọ̀ lè gan wáyé even though àwọn ẹ̀gbọ́n mi tó pè mí pa ṣé bàbá ìjèṣà lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ni mo sọ fún wọn pé yes ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má sọ́pọ́ọ̀tì ẹ̀ rárá àtọ̀ ẹ má sọ́pọ́ọ̀tì ẹ̀ ó ti pẹ́ tó ti ń ṣe ó ti pẹ́ gan tó ti ń ṣe rọ́bìṣì tí n bá ṣe ọlá pé mi ò fẹ́ wàhálà fún láyé mi mi ò tí ì lẹni tìní wò ó màá dìdí ṣe fídíò tí máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Ẹ má sọ́pọ́ọ̀tì ẹ̀ rárá kò sí àdánwò kankan òun ló fa àdánwò fúnrara ẹ̀ òun ló fa àdánwò fúnrara ẹ̀ olójú má mú kúrò kó rí obìnrin kó rọjú mọ́ kókókó òun ló fa àdánwò fúnrara ẹ̀.